ọ̀tá pọ̀ wọ́n tọ́gàn rìn. Èmi ò ní àmọ́ lọ́lọ́run. Ṣáàṣá ọmọ mi tó ń yàpò. Ṣáàṣá ọmọ mi kú ṣùgbọ́n. Ṣáàṣá ọmọ mi oṣó. Ṣáàṣá ọmọ mi ṣubú. Ike owó mo kí ẹ ní àpótí wàyí. Àpótí wàyí tó wà ń fi ìlú. Bàbá rẹ̀ wọlé. Èèyàn bójú ojú mi. Wọ́n rárá pupa ló rárá pupa. Àwọn mẹ́ńtọ̀ mi nìyẹn. Àwọn mẹ́ńtọ̀ mi. Kúùtì, èmi ìjọba Kúùtì, olórí oko wa mi yan bọ̀. Ọ̀tá pọ̀ ọ̀tọ́gọ́rùn-ún o, èmi ò ní èèyàn mọ́ lọ́lọ́run o. Ṣáàṣá ọmọ mi tó rọ́pò, ṣáàṣá ọmọ mi kú ṣùgbọ́n, ṣáàṣá ọmọ mi ṣubú. Ike owó mo kí ọ o, ìyẹn àpótí wàhídì. Àpótí wàhídì tó wà prison, bàbá rẹ̀ wálé, ìyẹn mojú ojú mi. Wọ́n bàbá kúkú ọmọ bàbá kúkúrú. Àwọn mẹ́ńtọ̀ mi ni àwọn mẹ́ńtọ̀ mi. Girl, as long as the energy for my cup we never finish. Waiting I feel I go talk and finish. Tó bá rí wa. A máa rí wọn. Tó bá ṣe háì sí wa. A máa àyàn. Tó bá ṣe pọ́n ò rí wa kan. A máa gbójú sẹ́gbẹ̀ẹ́. Àǹtí mi ṣe ti gbàgbọ́gun láyé, ṣe ti ra bọ́, ṣe ti jìrà dání. Kò sẹ́ni tó láìkí àǹtí. Èèyàn dàbí kò kò ní ṣúgà. Tó bá ń dùn lọ máa wá, tó bá tán máa jápa. Ẹni tó wà yókè kò fẹ́ ká bá àwọn. Ẹni dá jùlọ gan fẹ́ já wa sílẹ̀. Ẹ bá tọ́ ọ̀sùn táyé yín sílẹ̀. Àwọn èèyàn máa lo dátà yín tọ́jà ara ẹ̀. Díẹ̀ tó kù lọ́dún yẹn ṣì máa mèkì ẹ má fún. Ohun tó wà ń ta ó tó aṣọ gbẹ. Ẹ má wà gbáyà kó ṣiṣẹ́. Within 1 minute, your life can change. Torí ẹ̀ ń tẹ̀lé mèkì ẹ lọ́dún yìí. Ẹ náà ṣe next year jára. Èyí Monday ọjọ́ ajé, ẹyẹ òṣìṣẹ́ ẹyẹ ń jẹun. Èèrà ọlọ́sọ̀kọ̀ ṣùgbọ́n ó ń jẹun. Lẹ́yìn ajá wa yín rí, whatever you touch, return it to good. Níní lọ ní owó gbogbo alámà lówó. Lẹ́yìn ọjọ́ ajé, tẹ̀wé àkọ́tẹ̀ fẹ́ jẹ lọ. Ẹni pàdé nǹkan tó máa jẹ yín o. Ṣáàrà ẹ̀. I played along for a while. Happy Children's Day. Ẹ̀yin tẹ́ ń gbówó oúnjẹ lọ́wọ́ mọ́ mi. Happy Children's Day. Ẹ̀yin tẹ́ ń bá búrò yín jà torí orí ẹja. Happy Children's Day. Ẹ̀yin tó ń sanwó school fees ní. Happy Children's Day. Ẹ̀yin àgbàlagbà àti girlfriend ń pè ní baby. Happy Children's Day. Add me up. I need more views. Happy Children's Day. Come and take me out. Happy Children's Day. Come and buy me ice cream. Happy Children's Day. Uncle Rema. Happy Children's Day. Wọ́n fi petrol tọ́lá gbà. Ó ń fa sídìí táǹbà. Ó ń fa sìgá lè pò mọ́pọ̀ máa ní problem. Ṣáàkì mo ṣubú fún ọ. Mo ṣubú fún ọ ṣáàkì. Èmi ń gbé Indomie báàgì mẹ́rin fún ẹ. Ìwọ á sọ nípa ọgbà Indomie kan lọ́wọ́ ẹ̀. Ìwọ jẹ́ Indomie small